ọmọ Ìgbòho mọ̀rẹ́, ọmọ atapété wọnú omi, ọmọ gègèlè odò sànyà, àṣekìsí àìkòyín kọ́ńlá ò ṣebí wọ́n lọmọ òkúta mẹ́ta. Kíní sọ pé máa rọra, ìkejì sọ pé máa wulẹ̀, ìkẹta nígbà tó mọ̀ Ìgbòho mọ̀rẹ́. Kí ló wá ṣe ní Ìgbòho mọ̀rẹ́ sí? Ọmọ abẹ́rẹ́ mẹ́ta ò dáyé, ìkọ́kán kan ṣẹ́, ìkan yòókù lẹ fi wọ́n gba sọ́nlé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Wọ́n ní pé ẹ̀sìn kì í bí méjì ní Ìgbòho mọ̀rẹ́, bẹ́ẹ̀ sì bá bí méjì ní Ìgbòho mọ̀rẹ́ tí ń ṣe lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ fi kan bọ́kọ́ sí, ẹ fi kan bodò sànyà, ẹrú gbódógbò yín ní Ìgbòho ẹ̀sìn. Ọmọ wàrà àbòjé, onílẹ̀ ọ̀la, ọmọ omi inú ahá kò jómi akèrègbè, omi akèrègbè kò lómi níkùn bí àmù, omi àmù kò lómi níkùn bí ìkòkò, ìkòkò lómi níkùn bí odò, odò a sì máa pọnmi fáráyé mu. Má jẹ́ ń kí ẹ́ tàn àfà mi, pẹ̀lú ògo Ọlọ́run wàá ṣọ̀pọ̀ ọdún láyé, pẹ̀lú ògo Ọlọ́run ò ní bá wọn kúkú wéréwéré, ò ní bá wọn kúkú wàràwàrà lágbára Ọlọ́run. Ọ̀pọ̀ ọpẹ́ dúdú fọ́bà tó láyé, ọ̀pọ̀ àsàlátù fún Muhammadu, àlékún ẹ̀mí gígùn fóyín kan sọ̀la Ọlọ́run lè yín kún lórí ọpẹ́ o. Happy birthday to you, àfà mi, àṣeyìkì sí àkì fóyín kan la.